Ẹniọlá Sùlíyà ọmọ Abdulateef ló ń ṣọjọ́ ìbí. Shukran lillahi, ẹrú dúpẹ́. Ìtẹ́ Olúwa kì í ṣí, ṣé olókìyọ. Ẹniọlá Sùlíyà tó sáré ní kúkú kí lọ́wọ́lọ́wọ́. Ire lónìí orí àfìrí lọ́jọ́ gbogbo ni. Èrò tó bá rèrè ọba ẹ bá yà kí wọ́n nílé ládéládé. Alẹ́ èrò tó bá rákẹ́sọ́ ẹ bá kí wọ́n lọ́tọ̀ àti bá. Èrò tó bá rẹ̀ bàdàn Mèsì Ọ̀gọ̀ wọ́n bá yà kí wọ́n nílé ọ̀lẹ́. Nítorí Ẹniọlá tó sọjọ́ ìbí níṣàní. Ẹniọlá ọmọ Isiaq Abdulateef ọkọ Halimatu Sànà ní kúkú kí lọ́wọ́lọ́wọ́. Ẹniọlá ó sọdún òní orílẹ̀-èdè òsàmọ́dún lọ́wọ́ ọba gbọ́dẹ̀ rẹ̀ ló ní kíkí ọ. Ìtẹ́ Olúwa kì í ṣí, ó ní iṣẹ́ pẹ̀sẹ̀kù rẹ̀ kẹsẹ̀. Ó ní ìwọ̀n lọ sílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mọ̀ ó pẹ́ bí ìbárẹ̀ àwọn bàbá rẹ̀ mú mọ́lé wọn dáadáa. Ìbàdàn Mèsì Ọ̀gọ̀, Ìbàdàn Mèsì Ìjọ̀gbọ̀n, ìlú ọ̀hún jòló àwọn tọ̀kùlú. Nínú ilé bàbá rẹ̀ gangan ni àwọn ọmọ Ìbàdàn jòló èso nínú ilé wọn. Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nínú Olúyọ̀lé. Àwọn ọmọ àgbọ̀ sásámúsà, ọmọ àgbọ̀ yàyà mọ̀yà. Ìbàdàn tí ìbánisọ̀rọ̀ àmúrẹ́ nílógún. Ká pé bírí ìkótó, ká fún wọn ní ọjẹ́. Májèlé ní bẹ́làgbà nílé bàbá tó bí ọlọ́mọ ṣẹ̀kẹ̀tẹ̀ ló bára lágídí jẹ́. Bẹ́ẹ̀ yóò bá délé Olúkòde kò ní mú mi eléégún. Ará Àgòdì lólómi àfúrú, ará Ìbàdàn lólómi Ògúndọ̀sà, ará Yáyáwó lólómi kankan tí wọ́n pamọ́ gẹ́gẹ́ lómi tí wọ́n mú ààrẹ Ìbàdàn lólómi Àgbàdàgbòdò. Nílé Ìbàdàn nílé Olúyọ̀lé ni wọ́n láì wáyà mọ́ láàrùn kankan ní bàrà ìjà gbòòrò. Láàrùn Ìbàdàn jọgbọ́jọ kéétó nìyí. Ògún ológbòdò mọ́ pé wọ́n gangan ní nínú ilé bàbá rẹ̀. Ẹniọlá ò bá tó àdúrà kó mọ́ sàmí. Ọdọọdún oníláṣọ lógúnlógún, ọdọọdún nìkan sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún wa nìyí ká má ṣe rọmọbì lórí àtẹ. Ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ òní nájà wéréwéré. Àlọ́ òní bá wọn nájà wàràwàrà. Lílọ bí bọ́ọ̀lù wà ní ìbárayé nu. Ó sọdún òní orílẹ̀-èdè òsàmọ́dún lọ́wọ́ ọba mi ni. Lọ́gbà ìgbẹ́tàlẹ́ ni tó kọ́ ewì látẹ̀tẹ̀ kan. Ọlọ́mọlá lè ní kúkú jẹ́. Àbáṣádọ̀ wọn Yorùbá. Èmi kọ́ ni mo rọra mi ò jàre. Ọ̀rẹ́ rẹ̀ Ìtẹ́ Olúwa kì í ṣí lóyún kí n kí ọ jàre.